Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsìnúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Nínú fọ́nrán tí ó kọjá, mo ti ṣàlàyé kí ni ojúṣe àwọn òbí láti ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ láti kọ́ ẹ̀kọ́ nínú sáà tuntun tí à ń tẹ̀síwájú nínú rẹ̀ yìí. Ṣáájú fọ́nrán èyí tó kọjá, mo ti ṣàlàyé pé kí àwọn tó nílé ẹ̀kọ́ kán gbìyànjú láti ṣe àgbékalẹ̀ ọ̀nà tí àwọn akẹ́kọ̀ọ́ yóò fi kọ́ ẹ̀kọ́ lọ́nà tí yóò rọ̀ wọ́n lọ́rùn. Lónìí, mo fẹ́ bá gbogbo àwọn olùkọ́ sọ̀rọ̀. Olùkọ́ tó ń pẹ́ lẹ́nu iṣẹ́, olùkọ́ tí kò bìkítà nípa ọmọ, tó ti wò pé owó ni mo fẹ́, làálàá wọn yẹn ò lè pa mí, àwọn ọmọ tèmi gan ò pa mí. Ẹlòmíràn ṣe ní pé òun ò tí ì bímọ, kọ́mọ ọlọ́mọ má pa òun. Níwọ̀n ìgbà tó bá jẹ́ iṣẹ́ tó yàn láàyò, òun gbọ́dọ̀ rí dájú pé ó ṣe dáradára. Gbogbo ipá rẹ ló gbọ́dọ̀ sà láti ran àwọn èwe wọ̀nyí lọ́wọ́ láti kọ́ ẹ̀kọ́. Bó ti jẹ́ pé ọ̀pọ̀ wọn kò ní inú dídùn láti kọ́ ẹ̀kọ́ yẹn gan bá a ṣe ń retí ẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n má jẹ́ kó sú olùkọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín ẹ̀yin olùkọ́. Ẹ gbìyànjú láti rí dájú pé ẹ ṣiṣẹ́ yín nínú sáà tuntun yìí, kọ́ ọmọ bó ṣe yẹ kó o kọ́ ọmọ. Má sá kúrò nídìí iṣẹ́ rẹ nígbà tó yẹ kó o wà níbẹ̀. Má lo ọ̀nà èrú láti ṣe ohunkóhun. Elédùà á sì dá wa láre. Ẹ ṣeun.